Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Wuswobi. Non, la Bira. Alors, c'est secrétaire, l'ordre commissaire pour land and justice matter. On sait, il est là, on sait, en coucheur land. Mais si on doit aller au Juné, à l'Ibello, il dit, non, allez, on va faire qu'il l'on sait. On est là, on doit faire l'Ibello. Et là, on fait, on va faire l'Ibello, c'est, on avait encore Sacratite Campus. Il y a Last Protect. Baba Olubadan ni ka ni suru pe awon ori gomina awon ba gomina soro lose ti o ma pe ose kefa lati jo na agbon kankan lojiji lo wa di nijo Monday lawon kan ba kora awon de won lawon ni inu kan development forum ta mo won ri lati bi kankan won ni ko sin ta le se o pe won o wole wa ni o pe ko bo ta si gba osi a lo bo lore bukun le balogun ku le balogun so fun a wi pe o ni won o wole wa ni ko le akute na la kole si Olorun ni je ko ba je. Mo fe fi da yin loju bi pe se n lo lori oro aje. Mo se n lo. E ri pe
se me fa ti pe agbo ti o ti ko da commissioner won ni soro kan won gbagbe bayi gboro won leti asasi lo je won gbagbe won ni le kan be nbe to fe kan to je 44 acres of land to ti wa ta won baba nla wa ti bi le fun won lati bi 1974 e je mi o so olodun sa ti be ni won gbagbe won lo se aje bi ten wa ko le si wa. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Uswobi.